kò sí bá a ti pẹ́ láyé tó o dandan ni ká pẹ́ lọ́rùn jù bẹ́ẹ̀ lọ. Queen Elizabeth ló ṣe bẹ́ẹ̀ tí ó gbélé ayé mọ́. Ìyá mi ìyá rere apọ́nbẹ́pọ̀ rẹ̀ arẹwà lóbìnrin ọmọ wọn nílé Adó. Ọmọ wọn nílé Adó Adó Èkìtì níṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ England yìí ló fi ìṣebùgbé kọ́ lọ́jọ́ tó dé. Ọmọ wa ọmọ ẹkùn la ọ̀fin ọmọ ewé òtù ọmọ aróró òjò. Ọ̀rìnjákè wí bá ti yóò tù í la ọ̀rọ̀ tù í là tùgbótùjù akẹ́rìírí lọ́àkún. Ọmọ ọ̀bẹ ní mọ́tà mọ́mọ́ ráwọn níyan kọ́nu kàíráhùn ọ̀dà kan mẹ́rún bọ́tà róróróróróró. Ọmọ Adó ọ̀rá àmì karasabẹ́ ìwù jẹ mọ́ gbọ́rù iṣọ́ ọ̀run re. Èyí tí wọ́n bá ń jẹ lájúlé ọ̀run ni ọmọ bá wọn jẹ agbọ́nbẹ́pọ̀ rẹ̀ o. Queen Elizabeth ó tún di bẹ́ẹ̀ ní ìbánjọ́ ni ó di ìgbére.